Káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́ gbogbo ibi tí ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò wa tí a ti máa ń kọ́ra wa ní nǹkan tá lè fọwọ́ ara wa ṣe fúnra wa, tí ó sì máa jẹ́ àlàáfíà fúnra wa, tí ó dìgbà tá bá tó gbéra wa lọ káàkiri, ohun tí ó wúlò fún ara wa tí a lè sáré ṣe, tí ó jẹ́ àǹfààní fún ara wa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wo channel lélẹ̀, ẹ má gbàgbé láti bá wa subscribe, kí ẹ bá wa like bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn náà. Ó sì yẹ kó máa jẹ́ àǹfààní láti gba gbogbo àtàbá fi fọ́nrán tuntun sílẹ̀ kí ẹ máa lè rí àǹfààní láti tètè rí wọn. Ẹ má gbàgbé láti bá wa share fún gbogbo àwọn family friends lórí WhatsApp, lórí Instagram, lórí Facebook káàkiri kó lè jẹ́ àǹfààní fún gbogbo wa ní ilé lóko. Ní èní ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí tá a lè fẹ́ kọ́ra wa ní ohun tí a lè kọ́ ara wa ṣe tí ó wúlò fúnra wa, tí ó sì lè jẹ́ kí ilé ayé wa tó tẹ̀síwájú, tí a tún lè ní ìgbésí ayé ọ̀tun low life. Kí ni nǹkan tá a fẹ́ kọ́ra ni pé ẹ̀bẹ̀ àgbà àti ẹ̀yọ́nú àgbà, méjèèjì papọ̀, ẹ̀bẹ̀ àgbà àti ẹ̀yọ́nú àgbà. Kí ni ẹ̀bẹ̀ àgbà? Ẹ̀bẹ̀ àgbà ni pé kí a lè rí ojú rere, ká lè rí tiwa ṣe nínú ayé, ká lè rí tiwa lò, aráyé ò ní fọwọ́ dè wá mọ́lẹ̀. Ẹ̀yọ́nú àgbà náà ni pé kí ayé lè yọ́nú sí wa. Ẹni tí ayé bá ti yọ́nú sí, ọ̀run ti yọ́nú sí, kí wọ́n máa rí gbogbo ohun rere gbà, wọ́n máa rí gbogbo ọ̀nà àlà sí. So báwo la ti fẹ́ ṣe? Ẹ jẹ́ ká lọ wá ewé Oriji. Ewé Oriji níwọ̀nba tí ẹ bá fẹ́ kó kíní ẹ pọ̀ tó. Ká wá ewé Oriji yẹn àti ewé Ajeobale. Ewé Ajeobale àti ewé Oriji kò ní ká sọnù, ká kó sójú ọlọ, ká lọ̀ kó kúnná. Tá bá ti lọ̀ kó kúnná, ká kó sínú ike tó mọ́ dáadáa kan. Tá bá ti kó sínú ike yẹn, ká fọ́ àgbọn tó bá tóbi tó lómi nínú sí i. Ká fọ́ àgbọn yẹn sí inú nǹkan tá a lọ̀ tá a gbé dà sínú ike yẹn. Lẹ́yìn ìgbà tá a ti kó sínú ike tán la tún máa fọ́ àgbọn sí i, tá a ti lọ̀ kúnná, tá a ti kó sínú ike, a wá fọ́ àgbọn sí i. Kí a jẹ́ kí omi àgbọn yẹn kó steam mọ́ fún bí 1 hour. Lẹ́yìn wákàtí kankan wá fi àṣẹ ká ṣẹ́ omi yẹn sọ́tọ̀, ká ṣẹ́ ìdọ̀tí tá a lọ̀ yẹn, ká ṣẹ́ sọ́tọ̀. Tí a ti ẹ̀wọ̀n bá ti fọ́ àgbọn sí i, so lẹ́yìn tí a ti fọ́ àgbọn sí i, a máa fi lẹ̀ kó wà fún bí 1 hour sí 2 hour. Lẹ́yìn a máa wá àṣẹ tó ṣe ṣẹ́ nǹkan, a máa fi ṣẹ́ omi ẹ̀ sọ́yẹ́ ọ̀tọ̀, a máa lọ da ìdọ̀tí yẹn nù. Omi yẹn nìkan tá a need. Omi ẹ wá dà sínú ibi ike tó bá mọ́ dáadáa, ike tó ẹ̀wọ̀n pẹ́ ti lè máa lò. Wọ́n á wá bíntù original, number 1 bíntù perfume original. Ẹ tú sí, ẹ jí pọ̀ dáadáa, ẹ jí pọ̀ dáadáa. Láti tó bá jẹ́ àárọ̀ lẹ́sẹ̀, ẹ lè fi lẹ̀ kó dijọ́ kejì. Tí ó bá ti dijọ́ kejì, ẹ máa jí pọ̀, ẹ tá sọ́wọ́ yín, ẹ fi ṣàdúà ẹ̀yọ́nú látọ̀dọ̀ Ọlọ́run, àánú látọ̀dọ̀ Ọlọ́run, tọ̀sọ̀ Ọlọ́run ní aláàánú. Ẹ dẹ̀ tọrọ fún ẹ̀bẹ̀ pé gbogbo ẹnikíbi tí ó bá ti ṣẹ̀ṣì k'Ọlọ́run pé kí àforíjì Ọlọ́run lẹ láforíjì, Ọlọ́run ló dá gbogbo àwọn kìíní fún àǹfààní ara wa. Ẹ fi parí, ẹ fi pọwọ́, ẹ lè fi máa fi para, ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ lò, ẹ máa jí pọ̀ kí ẹ máa lò ní agbára Ọlọ́run. Ní agbára b'Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tó fi àṣẹ sí ara ewé àti egbò. A bá yín lára mu. Ní gbogbo ohun tí ẹ bá dáwọ́lé, ẹ máa bá ìyọ́nú Ọlọ́run pàdé rẹ̀. Ẹ máa bá ẹ̀bẹ̀ àwọn àgbà pàdé rẹ̀. Aráyé ò ní wọn ní mọ́mọ́ wa. Ẹ ṣé púpọ̀.